Aremu. Baba. Aremu. Mo ní kó dìde lẹ̀. Kó dìde. Sori. Mo fẹ́ kó mi sọ́tún kó mi sósì. O. Ó mi fọ́lá. Ọ̀la ló mi fún yìí. Kó wá gbọ́ mi o. Sori bí táyé ṣe yàn kán ní Kẹ́hìndé yàn. Ṣó ń gbọ́ mi? Bí táyé ṣe yàn bẹ́ẹ̀ kọ́ ní Kẹ́hìndé yàn. Kókó ọ̀rọ̀ tí mò ń kò fẹ́ kó mọ̀. Sori gbogbo nǹkan tó bá gbìyànjú pé wọ́n náà fi owó ẹ̀ tó fi rà sínú ilé tó ń gbé. Ó má ta gbogbo ẹ̀ ní ẹyọ kan. Títí tó má fi kù pé eléyìí o òun náà gbẹ. Bàbá ẹ má bínú o ṣé pé nǹkan tí mo fi owó ara mi rà yín lọ ta gbogbo ẹ̀ mo wá fẹ́ béèrè kan ṣé tí n bá tà tí mo kówó ẹ̀ wá fún ṣé nǹkan kò ní tẹ̀yìn ẹ̀ yọ. Mo ṣe fún Olúgbòkògún mo ṣe fún àrẹ̀sà inú àrẹ̀sà dùn Olódùmarè mo ṣe fún Ọ̀rọ̀gún o tó kúrò ní ilé ìlà àwárọ̀gún àga ẹ̀rù ọbẹ̀ mi. Adigun ó ní pé mo rẹ̀ rí ọ̀la. Mo ti dé. Àfẹ̀rẹ̀kọ́ lọ́kọ́ dé. Kí lọ sí. Ìmọ̀ rẹ̀ rí ayọ̀ rẹ̀ lé. Kọ́ má jójú ọ̀la. Ní máa jójú ọ̀la. Kọ́ má. Kìtì máa rẹ̀ rí Olódùmarè. Adigun.